Praise you.
King of Kings. Ọba àwọn ọba. Lord of Lords. Olúwa àwọn olúwa. I am that I am. Èmi ni tí jẹ́ èmi ni. The Ancient of Days. Aṣọ ọjọ́. The Rock of Ages. Apáta ayérayé. The Holy One of Israel. Ìmọ̀ Ìsírẹ́lì. Glory be to your holy name. Ògo ni forúkọ máa yí. Father, glory be to your holy name. Bàbá ògo ni forúkọ máa yí. Accept our worship in Jesus' name. Ẹgbẹ́ ìjọ ti wà lórúkọ Jésù. Thank you for what you did yesterday. Aṣọ tó ti ẹ ṣe lánàá. Thank you for what you are about to do tonight. Aṣọ tó ti ẹ fẹ́ ṣe lálẹ́ yìí. Thank you in advance for tomorrow. À ń dúpẹ́ tẹ́lẹ̀ fún ti ọ̀la. Accept our worship in Jesus' name. Ẹgbẹ́ ìjọ ti wà lórúkọ Jésù. Father. Bàbá. We know you are the wonder working God. Àmọ̀ ìfẹ́ ìlú ọlọ́ ti ṣiṣẹ́ ìyanu ńlá. Tonight. Lálẹ́ yìí. Every one of us here. Gbogbo wa tá a wà ní. Àmọ́ wọ́n tó ń ṣe and lis ten to us by the internet. Àti àwọn tí ó ń bọ̀ wá láti ẹ̀rọ orí ẹ̀rọ. Perform wonders in our lives. Ẹ ṣiṣẹ́ ìyanu ńlá ayé wa. Do something wondrous in our lives tonight. Ẹ ṣiṣẹ́ ìyanu ńlá ní ayé wa lálẹ́ yìí. Give us creative miracles here tonight. Ẹ fún wa láwà àkàṣe iṣẹ́ ìyanu lálẹ́ yìí. At the end of everything. Lẹ́yìn ògbógun lálẹ́ yìí. Let your name be glorified. Bí orúkọ yìí kò di àárín ìlógo. In Jesus' mighty name we are prayed. Bí orúkọ ńlá Jésù Kristì ní àgbàdúrà. Amen. Àlú. Let someone shout hallelujah. Kí ẹnìkan tó kí hallelujah. I'll check out with two or three people. Ẹ tọwọ́ lọ́wọ́ èèyàn méjì tàbí mẹ́ta. Tell them. Yes, sọ fún wa. Do you know God is about to surprise you? Kí o sọ fún ẹgbẹ́ ìjọ ọmọ ikú ọmọ ọsẹ tán láti yà ọ lẹ́nu. Do you know God is about to surprise you? Ǹjẹ́ ti ọmọ ikú ọmọ ọsẹ ṣe tán láti yà ọ lẹ́nu lálẹ́ yìí? And if you believe that, put your hands together for the Almighty God. Ìjọba àgbàlẹ̀ ìjọ àjọwọ́ rẹ fún Jésù Kristì. And then you may please be seated. Kí á sì jọ̀wọ́ kí á jókòó. As at 8:30 PM tonight. Ní nǹkan bí aago mẹ́jọ àbò lálẹ́ yìí. The number of children born during this congress stands at 6. Àwọn ọmọ èyí tí a fi bí nínú ìbàdàn yìí ó di mẹ́fà. 3 boys and 3 girls. Ọkùnrin mẹ́ta àti obìnrin mẹ́ta. So let the brother shall praise the Lord. Kí àwọn ọkùnrin tó sọ wípé kí hallelujah. And let the sister shout hallelujah. Kí àwọn obìnrin tó sọ wípé hallelujah. Some years ago. Àwọn ọdún díẹ̀ sẹ́yìn. God sent me to the man of God. Ọlọ́run rán mi sí ènìyàn Ọlọ́run kan. Who had a church that has branches in 4 nations. Ẹni tí ó ní ẹ̀ka ìjọ ní orílẹ̀-èdè mẹ́rin. God told him to do something. Ọlọ́run sọ fún láti ṣe nǹkan. And he said, I'm sorry, I can't do that. Ó sì wá sọ wípé, ó ṣe mí láàánú òun ò lè ṣe. I just spoke to me and said, son. Ọlọ́run sì wá bá mi sọ̀rọ̀, ó sì wí pé ọmọ. Look at this man. Ẹ wo ọkùnrin yìí. Say. Ó sọ wípé. Look at my river. Ẹ wo ọkùnrin mi. How big. Bí odò mi ṣe tóbi tó. Flowing in 4 nations. Èyí tó ń sàn sí orílẹ̀-èdè mẹ́rin. He said because of a river. Ó ní torí odò. He has lost a nation. Ó ti sọ. He lost a nation. Okun. Ó ti sọ òkunù. There are many people in this world. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun ni ó wà ní àgbáyé. The God wanted to be an ocean. Ọlọ́run fẹ́ fún ní kùkù ńlá. That they would die with a river. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé yóò kú sí nínú odò tó ń ṣàn. Ìmọ̀ ọ̀rọ̀. Lọ́la.
The Almighty God is going to address that which is in your life, which will not allow you to become what God wants you to become. Ọlọ́run mẹ́tẹ̀ẹ̀lá yóò sọ̀rọ̀ lórí ohun gbogbo wa ni tí ò ní jẹ́ kí o da ohun tí Ọlọ́run fẹ́ jẹ́ kí o da. A chicken can fly. Ẹdìyẹ lè fo. But it cannot fly like an eagle. Ṣùgbọ́n kò lè fo bí ìjì. Whatever is not going to allow you to reach the height that God has planned for you will be destroyed during this congress. Èyí ò ní jẹ́ kó o dé ìpèkélé ibi tí Ọlọ́run ti wà tí ó ti dá fún ọ gbogbo rẹ̀ lọ́lọ́run yóò bàjẹ́ nínú congress tí a wà yìí. That's why you need to tell your friends who are not here now. Èrèdí ní èyí tí o láti sọ fún àwọn ọ̀rẹ́ rẹ èyí tí ò sí ní ìlálẹ́ yìí. I pity them that they are missing tonight. Ó mo káàánú fún wọn nítorí pé wọ́n pàdánù alẹ́ yìí. But tell them they must not miss tomorrow. Ṣùgbọ́n rọ̀ wọ́n wípé wọn ò gbọdọ̀ pàdánù alẹ́ ọ̀la. John chapter 9 verse 1-7. Ìwé Jòhánù orí rẹ̀ kẹsàn-án láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ ìkeje. John 9 verse 1-7. Ìwé Jòhánù orí rẹ̀ kẹsàn-án láti ẹsẹ̀ kínní títí dé ìkeje. And as Jesus passed by, he saw a man which was blind from his birth. Yóò sì ti ń kọjá lọ orí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. And his disciples asked him, saying, Master, who did sin, this man or his parents, that he was born blind? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bí léèrè wípé olùkọ́ ni Tanídọ́ṣẹ́ ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí ní afọ́jú. Jesus answered, neither has this man sinned nor his parents, but that the works of God should be made manifest in him. Jésù dáhùn pé kìí ṣe nítorí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀ ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. I must work the works of him that sent me while it is day. The night cometh when no man can work. Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi. Nígbà tí iṣẹ́ ọ̀sán òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. As long as I am in this world, I am the light of the world. Níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. When he had thus spoken, he spat on the ground and made clay of the spittle, and he anointed the eyes of the blind man with the clay. Nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, ó ti tọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà ṣe amọ̀, ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. I said unto him, go wash in the pool of Siloam, which is my interpretation saint. He went his way therefore and washed and came seeing. Ó sì wí fún pé lọ wẹ̀ nínú adágún Siloamu. Ìtumọ̀ èyí tí ń jẹ́ ìlọ nítorí náà gba ọ̀nà rẹ lọ. Ó wẹ̀ ó sì dì ó ríran. I'm going to be very brief tonight. Ọ̀rọ̀ náà yóò burú púpọ̀ lálẹ́ yìí. Because we are going to pray. Nítorí pé o ó gbàdúrà. Now I'm believing God for everybody here tonight. Èmi sì ń sọ Ọlọ́run gbọ́ fún gbogbo àwọn tá a wà ní ìlálẹ́ yìí. That by the time you rise up from your prayers. Pé ní ìgbà tí o ó bá fi dìde kúrò nínú àdúrà rẹ. You will know that God has done something new in your life. Ó ní ìdánilójú pé Ọlọ́run ti ṣe ohun tuntun nínú ayé rẹ. There are categories of healings. Ìpele ìwòsàn ni ó ń bẹ̀. There is gradual healing. Àwọn ìwòsàn kan wà tó jẹ́ pé máa ń wá díẹ̀ díẹ̀. In Luke 17 verse 11-14. Nínú ìwé Lúkù
ori re keta ninu ogun lati ese kerila lati ese keje titi die to se kerila Luke 17 we Luke ori keta ninu ogun verse 11 to 14 lati ese koko lati titi ese kerila God healed some lepers olorun wa won atete kan so but they were healed as they went amu olarada won tin lo. Some healings are instant. In Matthew chapter 8, verse 1 to 3, Matthew 8, 1 to 3, when the leper came to Jesus, he said, I know you can make me clean if you are willing. As soon as Jesus touched him, he was made whole immediately. I'm believing God for some instant healings here tonight. With a withered hand. And Jesus healed him, and the hand was restored as before, as the other one. Jesus Christ was the hand was there. Withered, and needed to be repaired so that it can become as before. Occasionally, there are situations beyond repair. Like the text we read of a man who was born blind. It wasn't that he went blind. Not there were no eyes there at all. There was nothing to repair. So for him to get his miracle, he needed a creative miracle. Fún láti gba iṣẹ́ ìyanu rẹ̀, ohun tí ó nílò ni àwọn iṣẹ́ ìyanu àkàndá. When a part of the body of your car cannot be repaired, it is replaced. Bí ẹ̀yà kan nínú ọkọ rẹ̀, bí a ò bá lè túnṣe, a máa mú omi wá sí ibẹ̀. There are some situations here tonight. Àwọn ọ̀rọ̀ tó wà ní ìlálẹ́ yìí. That are beyond repairs. In the name that is above every other name, they will be recreated in Jesus' name. How do I know? Because God is the creator. And he has not changed. In Malachi chapter 3 verse 6. Malachi chapter 3 verse 6. He said, I am the Lord, I change not. This is the one who created you originally. If there is anything that can no longer be repaired in your body. Bí a bá ní ohunkóhun, èyí tí ó jẹ́ pé àti ẹ̀lẹ̀ tún ṣe máa ní àgọ́ ara rẹ. Tonight, you and I are going to believe God for a re-creative miracle. Ìwọ àti èmi, a
In Hebrews 13 verse 8. Hebrews 13 verse 8. Bible says Jesus Christ is same yesterday and today and forever. Ibeli wipe Jesu Kristi okan alana loni ati titi laila. That tells us that whatever he has done before, he is able to do it again. Eleyi tumọ si wipe ohun ti o ti se tele o tun le tun se. And the power to recreate belonged to him originally. Agbara lati tun onda o je tire ni ibere pepe. And he has not lost that power. Ko si ti so agbara naa nu. In the text we read, John chapter 9, verse 1 to 7. Maybe Diaka, Nino Wedu, Hano Rika Salapia Sakiniti Tide Kejo. He gave that blind man brand new eyes. Michel O'Fork, when you are following me, O2. Somebody will go home with brand new eyes today. Amen. In Genesis 18, verse 9 to 14. Genesis 18, 9 to 14. Genesis 18, 9 to 14. He gave Sarah a brand new womb. Tonight, someone is going home with a brand new woman. Amen. In John 11, in the way John, thank you, Father. Thank you, Lord. The Lord said there's someone here tonight. Allah the Son said, come on, he said there is a growth at the back of your neck. And it's already dissolving. The Lord said there is someone here tonight. He said those who are standing between you and your glorious future. Shall be swept away tonight. The Lord said someone came here today. Say, God, why are my problems so many? Ask me to tell you, before the new year, they will all be gone. John chapter 11. Where Janu, only the Kokala, verse 39 to 44. Lati ese Kokala, dinio goji titi de akari, dinio goji. When Jesus raised Lazarus from the dead. Nipati Jesu, beti Lazarus di de, bro, nino bu. It wasn't just that he brought him back to life. He had to do a lot of recreative miracles in his life. His flesh had decayed. His blood has turned to black water. Anything called nerves were already gone. The brain had melted. But he restored everything by recreating them. I prophesy to someone here tonight. Everything that is damaged beyond repairs in your life. I won't go shall be recreated tonight in Jesus. Now
fun gala na loruko Jesu Kristi. Now how do I know? How do we say one more? Because the Bible tells me he is still busy recreating. Bíbélì sọ fún mi pé ó sì wà lójú iṣẹ́ èyí láti máa dá òtútù. John chapter 5 verse 17. Ìwé Jòhánù orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. John 5 verse 17. Ìwé Jòhánù orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. Jesus Christ said. Jésù Kristì sọ wípé. My father walketh hitherto. Bàbá mi ń ṣiṣẹ́ ti sáyìí. My father is walking up till now. Bàbá mi ń ṣiṣẹ́ di àkókò tí a wà yìí. And I work. Èmi náà ń ṣiṣẹ́ pẹ̀lú. Because God is busy still working. Nítorí pé Ọlọ́run sì ni ṣiṣẹ́ di sáà tí a wà yìí. He's going to work on you tonight in Jesus' name. Yóò ṣiṣẹ́ lórí ìrọ̀lálẹ̀ ní orúkọ Jésù Kristì. Thank you, Father. Thank you, Lord. Lord said there's someone here tonight. They asked me to tell you, I will not be late. I will arrive on time. You said there's someone here tonight. He said, I will open the door to that place that you must enter. Thank you, Father. Thank you, Lord. And let's say there's someone here tonight. He said, a cool breeze. Only a temple. Over your business to remind it. Èmi yóò fẹ́ mi iṣẹ́ rẹ láti ṣọ́jú. All right, I will get out of the way. Now, I will just let's leave a lot of preaching till another time. Ẹ jẹ́ kí a fi ọ̀pọ̀lọpọ̀ ìwàásù sílẹ̀ bí ọjọ́ ọ̀la. Thank you, Father. I will remind you one or lady of some testimonies you have heard yourself. Àwọn ẹ̀rí kan èyí tí ó jẹ́ pé ìwọ fúnra ara rẹ ti gbọ́ rí. On this ground. Lórí ilẹ̀ mímọ́ tí a wà yìí. To show you that God is still in the creative miracle business. Láti jẹ́ pé yí ọgbà gbogbo. Wípé Ọlọ́run wa ó sì wà lẹ́nu iṣẹ́ dídá òtútù. Josephine, you are there before you go and talk to him about your own. Ó tó di pé ìwọ náà yóò lọ bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ayé rẹ. Let me talk about those that are very recent that you will remember quickly. Jẹ́ kí n sọ fún ọ ní kánmọ́kánmọ́ nípa àwọn tó jẹ́ pé kò tiẹ̀ tí ì pẹ́ èyí tí a gbọ́ wọn. A young child develop growth in the brain. Àtọ́mọ kékeré kan lójijì nínú ọpọlọ rẹ̀ ni irú kan wá mú jáde. They took her to India. Wọ́n gbé lọ sí India. To operate. Wọ́n lè ṣiṣẹ́ abẹ fún. The time they finish the operation. Lẹ́yìn ìgbà tó parí iṣẹ́ abẹ yìí. The child couldn't even walk anymore. Ọmọ náà ò tiẹ̀ lè rìn mọ́ rárá. She walked to India, came back in a wheelchair. Ẹsẹ̀ ara rẹ̀ ló fi lọ sí ìlú India. Bàtó máa padà orí kẹ̀kẹ́ ni wọ́n gbé sí. The mother brought her straight here. Màmá rẹ̀ wá gbé wá tààrà sórí ilẹ̀ tí a wà yìí. And God spoke. Ọlọ́run wá sọ̀rọ̀. Without her knowing who was around and who was not around. Láì tí ẹ̀ mọ àwọn tí ó wá sí orí ìpàgọ́ àti àwọn tí ó wá. That somebody was getting a brand new brain. Bí ẹnìkan wà ní tí ó jẹ́ pé Ọlọ́run fún ní ọpọlọ tuntun. To cut a long story short, since you were there when they were sharing the testimony. Láti mú ọ̀rọ̀ náà ní kúkúrú torí pé ìwọ náà wà ní ìkàlẹ̀. God gave the girl a new brain. Ọlọ́run fún ọmọbìnrin ní ọpọlọ tuntun. And the girl who was paralyzed was now able to run up and down. They brought her to the stage here. Ọmọ tí ó jẹ́ wípé ó ti yára, ó
lórí ìkẹ̀kẹ́ ló wà fúnra ara rẹ̀ ló sáré wá síbi tí a wà yìí. Somebody will get a brand new brain today. Ẹnìkan yóò pa ọpọlọ tuntun lálẹ́ ìlérúkọ Jésù Kristì. I will tell you, just remind you, those ones you have hired yourself. Wọ́n kàn án létí àwọn nǹkan tí ó jẹ́ pé ti fi etí ara rẹ̀ gbọ́. A lady had problem with a womb. Obìnrin kan, ọ̀dọ́mọbìnrin kan, ó ní wàhálà pẹ̀lú ikú rẹ̀. Then they said there were so many fibroids, they just had to remove the womb. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìjì ni ó ń bẹ ní ikùn, èyí tó jẹ́ pọ́n láti gbé ilé ọmọ sọnù. After the womb was removed, lẹ́yìn ìgbà tí a ti gbé ilé ọmọ sọnù, she sent to us a bottle of oil. Iṣẹ́ ló wá fi ìgò róró ránṣẹ́ sí àwọn bàbá. Daddy pray over this oil for me. Bàbá, ẹ gbàdúrà sí ìgò róró yìí fún mi. Do you know what she had in mind? Èmi ò tiẹ̀ wá mọ nǹkan tí ó jẹ́ pé ó ní ní ọkàn. She began to rub the oil across the belly. Ní ìgbà gbogbo ló wá fi òróró tí bàbá yà sí mímọ́ láti máa fi pa ikùn rẹ̀. You made me, oh God. Ọlọ́run ìwọ ni ó dá mi. So you have a spare womb somewhere. Èmi máa gbé ojú ní àyà mi ní ìgbè mi. Give me another womb. Ẹ fún mi ní ikùn mi. The original one had been cut off. Èyí tí ó fún mi ní àkọ́kọ́ àti késọ̀nù. You were here when she lifted up her child as a testimony of what God has done. Ó wà ní ìgbàtí ó gbé ọmọ rẹ̀ sókè gẹ́gẹ́ bí ẹ̀rí nípa ohun tí Ọlọ́run ti pé ṣe. There is somebody here tonight. Ẹnìkan wà ní ìlálẹ́ yìí. You are going home with a brand new womb in Jesus' name. Wọ́n ò lọ sí ilé pẹ̀lú ilé ọmọ tuntun ní orúkọ Jésù Kristì. Let me tell you just two more. Ẹ jẹ́ kí n sọ méjì sí fún yín. There are many others. Ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ̀. You probably will remember. Ó ṣe é ṣe kí o rántí. That we heard the Holy Ghost service in town. Pé a ṣe ìsẹ̀ mímọ́ nínú ìgboro ní ìlú. At the National Stadium. Ní Ìgbàgbọ́n National Stadium. And God spoke and said. Ọlọ́run sì wá sọ̀rọ̀, ó sì wí pé. That there was someone there. Bí ẹnìkan kan ní. Who had only one kidney. Ẹni tí ó ní kíndìnrín kan. Because the other one had been removed by operation. Nítorí pé a ti mú èkejì kúrò nípa iṣẹ́ abẹ. And that the second one now is beginning to give trouble. Àti pé èkejì tó ń lò ti wá bẹ́bẹ̀ sí ìbàjẹ́. And God said, I will give you two brand new ones. Ọlọ́run sì wá sọ wípé wọ́n ò fún ọ ní kíndìnrín méjì tuntun. That was Friday night. Ilé iṣẹ́ àgbà jímọ̀. Following Monday morning. Láàárọ̀ ọjọ́ Ajé. We went to the doctor. Ó lọ sọ́dọ̀ dókítà. We have been doing dialysis for him. Ẹni tí ó jẹ́ pé kí n ṣe ìtọ́jú àìsàn rẹ̀. The doctor decided to do an examination. Dókítà wa sọ pé jẹ́ kí n tiẹ̀ wá ṣe àyẹ̀wò. I found two new kidneys there. Níṣẹ́ ló wá rí kíndìnrín tuntun méjì. I said no, I can't understand this. Ó ní eléyìí ò wá yé mi o. Because the day your first kidney was removed. Nítorí pé ní ọjọ́ tí a yọ kíndìnrín àkọ́kọ́. I did it. Èmi mo ṣe. And I can't remember, I can't forget the day. Èmi ò lè gbàgbé ọjọ́ tí mo yọ. Because on that day everything went wrong. Nítorí pé kí n tó yọ gbogbo ló ti pa pàfo. The operation lasted 18 hours. Wákàtí méjìdínlógún la fi ṣiṣẹ́. So I can't forget your case. Mi ò fi àìlè gbàgbé ọ̀rọ̀ rẹ. But now. Ṣùgbọ́n nísìnyí. Instead of one kidney. Yípo kíndìnrín kan. I am seeing two. Orí méjì wàyí. There is somebody here tonight. Ẹnìkan bẹ ní ìlálẹ̀ yìí. Everything that is damaged beyond repairs in your life. Ohun gbogbo èyí tí ó jẹ́ pé ó ti kọjá àtúnṣe nínú ayé rẹ. Will be replaced tonight in Jesus' name. Ṣíṣe láàyè fún ṣe àkọ́tún rẹ̀ láti jákàdá lálẹ́ yìí. Let me give you just one more. Ọyọ kan ṣoṣo sí. So I can get out of the way. Kí ni yàgò lọ́nà? You know the story. Many of you here know the story. Ọ̀pọ̀lọpọ̀ nu yín ni ló mọ ìtàn náà. One of our pastors. Ìtàn náà wo olùṣẹ́ àgùntàn wa. Was in the soap making business. Ó wà nínú iṣẹ́ àwọn tó ń fi ọṣẹ. And one Saturday night, Saturday evening. Ní ìrọ̀lẹ́ Sátidé kan. Because they wasn't going to come to work on Sunday. Nítorí pé òun ò ní wá sí ibi iṣẹ́ ní ọjọ́ ìsinmi. They decided to mix the chemicals for Monday before going home. Níṣe ló wá fi
inú láti fo àwọn ètò ẹṣẹ yìí ló tó di pé òun lọ sí ilé fún ọjọ́ ajé. Everybody have done work. Gbogbo àwọn èèyàn ti lọ sí ilé. And while he was busy. Nígbà tí ó ń ṣe wàhálà látúnlọ́sì. He had an accident. Ó wá ní ìjàmbá. He fell. Ó ṣubú. An acid poured on his face. Acid ó sì wá dà sí ojú rẹ̀. Everybody was gone. Gbogbo àwọn èèyàn pátá ló ti lọ sí ilé. He was on the ground. Hello. Ó sì wà ní ilẹ̀ pẹpẹ lóhùn nìkan. In pain. Nínú ìlera. After some time. Lẹ́yìn wákàtí díẹ̀. A neighbor was passing by. Aládùúgbò ló kọjá lọ. He saw the door of the factory open. Ó sì wá rí ilé iṣẹ́ rẹ̀ yóò wà ní ṣíṣí. My sir, this is unusual. Ní sáà yìí, ilé iṣẹ́ sì wà ní ṣíṣí sílẹ̀. I went in to check. Ó ti wọlé láti lọ ṣe àyẹ̀wò. I found this man on the floor. Ó wá rí ọ̀gbẹ́ni ní ilẹ̀ ẹlẹ̀. I rushed him to the hospital. Ó sì wá gbé lọ sí ọsibítù. When the doctor had done first aid. Nígbà tí dókítà ṣe ohun àkọ́kọ́ tí ẹ kí ó ṣe. They asked him. Ó fi léèrè. Are you married? Ṣé o ti níyàwó bí? He said yes. Ó ní bẹ́ẹ̀ ni. A few children. Ṣé o ti bímọ bí? We have one that is fairly old. Ìjọ ní èyí tó ti dàgbà ní àwọn ọmọ rẹ bí? He said yes. Ó ní bẹ́ẹ̀ ni. Why are you asking me these questions? Ìyé ti rí tó fi ń béèrè àwọn ìbéèrè wọ̀nyí. He said because we will never see again. Ó ní torí pé o tún fojú ìrí lọ mọ́ láyé o. Acid has eaten up your eyes. Acid kì í jẹ gbogbo ojú rẹ. So you will need somebody who will be leading you by the hand for the rest of your life. Ìṣe ló ti wí pé o máa nílò ẹni tí o máa fà ní tẹ̀tẹ̀ káàkiri títí ọjọ́ ayé rẹ. Pastor said all right. Pásítọ̀ wa sọ ní pé ó dà. That's the doctor's report. Àwọn ìfitónilétí dókítà rè. Take me to the camp. Ẹ gbé mi lọ sí ilẹ̀ ìgbàgbọ́. Everybody and hear God's report. Ṣáàkì ìlọ gbọ́ ìròyìn ìfitónilétí ti Ọlọ́run. He came to the camp. Wọ́n pe wá sí ìlú. We prayed a simple prayer. Àdúrà kékeré ni bàbá gbà. Today. Lónìí. He's here. Ó wà ní. An elder. Ó ti di àgbà. Still seeing with his eyes. Oṣù méjèèjì rẹ̀ sì wà. After almost 30 years. Ní ìkan bí ọgbọ̀n ọdún sẹ́yìn. Somebody is going home today. Ẹnìkan lọ sí ilé lónìí. With spare parts. Pẹ̀lú àwọn ẹ̀yà tuntun. Máa. Why am I so sure? Kí ni àwọn nǹkan tó fún mi ní ìdánilójú tó bẹ́ẹ̀? Number one. Àkọ́kọ́. God has not changed. Ọlọ́run ò tí ì yí padà. Number two. Ìdíkejì. He has not lost his power. Ò tí ì sọ agbára rẹ̀ nù. Number three. Ìdíkẹta. My daddy told me. Bàbá mi sọ fún mi. And he has never lied to me before. Kò sì tí ì parọ́ fún mi tẹ́lẹ̀ rí. He said on the Tuesday of the Congress. Ó ní ní ọjọ́ kejì. Congress. They will be creating miracles. Ó ní àwọn iṣẹ́ ìyanu àwọn àkùnfà yóò wà. The question now is. Ìbéèrè náà wá yìí ni pé. Will you be one of those? Ìjẹ́ ò jẹ́ ọ̀kan nínú àwọn. Who will receive the creative miracle? Èyí tí ó gba nínú àwọn àkànṣe iṣẹ́ ìyanu tí a ń sọ nípa rẹ̀ yìí. We don't today. A ó gbàdúrà. The prayer of tonight is not going to be ordinary prayer. Àdúrà náà kìí ṣe àwọn àdúrà kan jẹ́ pẹ́rẹ́. Lemit, I nearly forgot. He told me. Mo fẹ́ gbàgbé. Ó sọ fún bàbá. That the creative miracles is talking about. Àwọn àkànṣe iṣẹ́ ìyanu tó ń sọ nípa rẹ̀ yìí. It's not for your body alone. Kìí ṣe fún àgọ́ ara rẹ nìkan. He said there are some people here tonight. Ó ní àwọn tó wà ní ìlálẹ̀. Who had great dreams before. Àwọn tí ó jẹ́ pé wọ́n ní àwọn àlá ńlá ńlá tẹ́lẹ̀. Great plans. Àwọn ètò. Great ambition. Àwọn ìyá àti ọgá. That are now completely dead. Àwọn ìran wọn pátápátá ló ti kú. So tonight. Ó wá ní lálẹ́ yìí. He will recreate them. Ó lè yóò fún wọn dá.
In order that nobody will be left out. They are the way I'm a yelling can come on my yelling can be saying. If you have not given your life to Jesus Christ. Oh, but if you are here for Jesus Christ. I beg you, run forward. No, you are me. Sorry, what you want to? Come and give your life to Jesus Christ. What you are here for Jesus Christ. Because miracles are children's bread. Little bit, I want to say, you want to answer me, Father. Get your woman. You cannot continue in sin and expect God to give you this kind of miracle. No way. Hey, the Marcus, what you do, sir? So you cannot continue in sin and expect grace to abound. If you want to give your life to Jesus, I will count from 1 to 5. If you delay, I won't even wait for you at all. Because the rest of us want to pray. We don't want to waste time tonight. If you want to say bye-bye to a life of sin, you want to become a child of the living God, you come forward now. As I begin to come. 1. Two. 8. Oh, the choice is yours tonight. We are not just your lady. If you don't want to come, you don't have to bother yourself. No problem at all. Oh, that's all. You will hear the testimonies of others. And then you wish you had surrendered your life to Jesus. Christ. 3. There's power mighty in the blood of Jesus. Enough power to wash away all your sins. And to give you a brand new beginning. You have to surrender to Him first. You must repent of your sin and ask for salvation. That's why He's calling you now. 4. And those of you who are ready in front, you begin to talk to the Lord. Ask Him to have mercy on you and save your soul. Ask Him to forgive all your sins. Promise Him that from now you will serve Him. Yes, those of you on the way, you keep on praying as you come. You have to hurry because we don't have time to waste at all. The rest of us, please pray for these people who have come forward. Pray that the Almighty God will have mercy on them. That He save the all who save your soul. Their souls. That the one who saves your soul will save their own souls also. Pray for them, brethren. Intercede for them. Those of you are still on the way, hurry up. We don't have time to waste tonight. At all. Pray that the Almighty Savior will save your soul tonight. Thank you, Father. And if you are still coming, make sure you get here before I finish praying. Keep praying to Him as you come. Lord, have mercy on me, save my soul. Cleanse me in your blood. And I will serve you for the rest of my life. Thank you, Father. Thank you, Lord. In Jesus' mighty name, we have prayed. Savior, Olibala, we
want to bless your holy name. And you know, because you promise that whosoever will come unto you, you will no wise cast out. These people have come to you now. Please receive them in Jesus' name. Cleanse them in your blood in Jesus' name. Save their souls now in Jesus' name. Please write their names in the book of life in Jesus' name. And from this moment, anytime they call on you, please answer them in Jesus' name. Thank you, Father. In Jesus' mighty name, we have prayed. Amen. Amen. Now, those of you who are in front, I want to rejoice with you. Because from now, by the grace of God, I'll be praying for you. So I'm going to need your name, your address, and your prayer request. So if you will turn to your left, you see some pastors waiting there, and someone who is waving a piece of wood. He will lead you to where some pastors are waiting for you. He will collect the information I need and bring you back very quickly. We can begin to go now. God bless you as you go. Congratulations. Go and give the information out. What? And come back very quickly. And brethren, if you are clapping, let us clap with all our hearts. We are clapping for Jesus Christ. Let's clap very well. Put your hands together for the Almighty God. Oh, thank you, Jesus. Oh, Jesus. Amen. Amen. Now, maybe you want to write down your prayer points. We're going to pray for 1 solid hour. We're going to be here with you. We'll pray together. If any of you feel that you have to leave before the 1 hour is over, the abari nino yi eti wo wi pe o ye ko lo ko to di pe wakati kan pe feel free to go. Jowo afo ni anfani lati ma lo, and just go quietly. Jowo ko ma lo worowo, don't disturb the rest of us. A se ju awa ti o ku lenu. I want to spend 1 hour with God tonight. A fe lo wakati kan pa ko pelu Olorun lale yi, so that whatever have been destroyed beyond repairs in our life will be replaced this very night. Kọjá àtúnṣe ní ayé wa tó ti bàjẹ́, kọjá àtúnṣe ní ayé wa a ó fún àmì tuntun lálẹ́ yìí. Ọmọlẹ́yìn ò gbogbo yóò gbọ́ ìdí ọ̀hún tonight. Bẹ́ẹ̀ ni wa ló gbàgbọ́ pé Ọlọ́run yóò ṣe tiẹ̀ lálẹ́ yìí. Let me hear you shout hallelujah. Let him talk to you, hallelujah. Thank you, Father. Thank you, Lord. And the Lord just reminded me of his story. Ọlọ́run ṣe ìrámi létí ìtàn kan. This is going to help somebody here tonight. Eléyìí tí ó jẹ́ pé yóò ran nìkan ní ìlọ́wọ́ lálẹ́ yìí. Years ago, wọ́n ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Lord spoke to me and said, son, Ọlọ́run bá bàbá sọ̀rọ̀ wípé ọmọ, I want you to buy a Mercedes Benz car. Mo fẹ́ jẹ́ kí o ra ọkọ̀ Mercedes. I said, yes, Lord. Mo ní bẹ́ẹ̀ ni olúwa. I didn't need one. Mo ò tiẹ̀ nílò rẹ̀. I'm satisfied with my Toyota Corolla. Toyota Corolla tí mo ní ó ti tẹ́ mi lọ́rùn. I scraped all the money I had together and I bought
a Mercedes-Benz car. Gbogbo owo ti mo ni mo gba jọ fun ọkọ Mercedes yi. Beautiful car. Ọkọ ti o rẹwa. When I finish buying it. Lẹ́yìn ìgbà tí mo rà á tán. I said, Lord, thank you, so what do we do now? Mo ní bàbá ẹṣẹ́ kí wá lókun wá kú o. He said, one of my sons. Ó ní ọ̀kan nínú àwọn ọmọ mi. Had a dream years ago. Ó láàlá kan ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. That he will own a Mercedes-Benz car. Pé òun yóò di ẹni tí ó ní ọkọ̀ Mercedes. And now he's old. Nísìnyí ó ti wá di ògbó. Send this car to him. Pé Mercedes kí o lọ pe fún. I want to show him. Mo fẹ́ fi hàn. That a dream that was dead can be brought back to life. Amen. Pé àlá tí ó ti kú a lè mú padà wá sí iyì. There is somebody here today. Ẹnìkan wà ní ìlọ́lẹ̀. That great dream. Àlá ńlá àmì. That you had. Ètò ti ní. That I die. Tó ti kú. That you thought you were too old to achieve. Ètò jẹ́ pé èrò wípé ó ti dàgbà jù láti nígbà. God is going to recreate in Jesus' name. Amen. Ọlọ́run yóò ṣe ọ̀dá rẹ̀ lálẹ́ lórúkọ Jésù. Now write down your prayer. Number one, praise him. You, that you are not dead till this morning, till this moment. Thank him because since he kept you alive, it means it is something new. It's still going to happen. Mo rẹ̀ ìgbà tí ó ká sí di alẹ́ ìní, ó túmọ̀ sí pé ohun tuntun yóò ṣẹlẹ̀. Then number two. Oríkèjì. You say father. Wá sọ pé bàbá. Whatever can still be repaired in my body, repair it tonight. Okay. Ní àgọ́ ara mi, èyí tí a sì lè túṣe, ẹ ṣe àtúnṣe rẹ̀ lálẹ́ òní. If it can still be repaired, repair it tonight. Bí a bá sì lè ṣe àtúnṣe rẹ̀, ẹ ṣe àtúnṣe rẹ̀ lálẹ́ òní. Number three, ẹ̀kẹta, whatever is beyond repairs. Ohunkóhun tí ó bá kọjá àtúnṣe. Replace it tonight. Ẹ ṣe ìlú kúrò rẹ̀ kí ẹ fi ẹ̀tún rọ́pò rẹ̀ lálẹ́ yìí. Whether brain or eyes or lung or heart or kidney. Whatever cannot be repaired, replace it tonight. Oko ti o se tuse, yala opolo, tabi oju, tabi okan, tabi kekere, tabi ile omo, ti o je pe ti baje, emu kuro ke fi oto rope re lale. Number four. Ekeri. Say father. Wa se pe baba. Your bed of grace. Ẹ jẹ́ Ọlọ́run orí ọ̀fẹ́. I know healing can be gradual. Èmi mọ̀ wípé ìwòsàn lè máa ṣẹlẹ̀ díẹ̀ díẹ̀. But make my whole instant. Ṣùgbọ́n o, Ọlọ́run, jẹ́ kí ti èmi kí ó jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Right now, tonight. Bye. Lálẹ́ yìí. Number five. Ẹ̀kárù. All my dreams that are dead. Gbogbo àwọn ìran mi. Èyí tí ó ti kú. Resurrect them tonight. Jí wọn lálẹ́ yìí. All those great dreams that I had. Gbogbo àwọn ìran ńláńlá wọ̀nyí. Èyí tí mo ti lárí. That looks as if I can never achieve them anymore. Àwọn èyí tí ó dàbí wípé kò tiẹ̀ lè wá sí ìmúṣẹ mọ́ nínú ayé mi. Resurrect them tonight. Ẹ jí wọn lálẹ́ yìí. Number six. Ẹ kẹfà.
every member of my family wherever they may be tonight. Gbogbo mọ̀lẹ́bí mi níbikíbi tí wọ́n lè wà ní alẹ́ yìí. Because I'm here. Torí pé mi wà níyìí. Extend these miracles to them. Iṣẹ́ ìyanu tí a ń sọ nípa rẹ̀ yìí, ẹ jẹ́ kí ó dí ọ̀dọ̀ tiwọn náà. Every member of my family, wherever they may be in the world. Gbogbo mọ̀lẹ́bí mi níbikíbi tí ó lè wù kí ó wà ní gbogbo àgbáyé. Because I'm here tonight. Torí pé mi wà ní ìlálẹ́ yìí. Extend these miracles to them. Iṣẹ́ ìyanu yìí, ẹ jẹ́ kí ó dí ọ̀dọ̀ wọn pẹ̀lú ìlálẹ́ yìí. Number 7. Ìkeje. Before the sun rises. Kó tó di pé oòrùn ọ̀la yọ. Let my testimony be obvious. Àwọn ẹ̀rí mi ẹ jẹ́ pé ti di ohun tí a lè rí. Before the sun rises. Kó tó di wípé ilẹ̀ ọ̀la mọ́. Let my testimony be obvious. Ẹ jẹ́ kí àwọn ẹ̀rí mi kó di ohun tí a lè rí. The altar is open. Iwájú pẹpẹ sí sílẹ̀. If you want to pray, kneel down, you are welcome. Bí o bá fẹ́ wá, o fẹ́ kúlẹ̀, a ti ọ̀ká àbọ̀. If you want to sit down, you are welcome. O fẹ́ jókòó láti gba ti ẹni, a ti ọ̀ká àbọ̀. If you want to stand, you are welcome. O fẹ́ dúró ni, a ti ọ̀ká àbọ̀. 1 hour. Wákàtí kan gbáko. We'll talk to the Almighty God. Wá sí bá Ọlọ́run sọ̀rọ̀. Let's go ahead and pray. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà. Thank you.
Thank you.